Olukayode omo iran asude bi asunde nitori arowolo anoba bi tan eledumare dakun wa gbope wa ati gorinle ati kolude olukayode omo iran wa logode ibalowo eledumare oba ti wa oba loni oba lana oba nigba kugbe oba lojo gbogbo oba to ti gba ki bebe to ma be o aisun ni si owo e lo wa.